ẹ̀ta oko ẹ kú ọdún juba triplets ẹ kú yèdùn o mo fi f'Olúwa o mo ríre Olúwa mo jọlá Olúwa kórí jẹ́ pẹ́ o happy birthday ẹ̀ta oko. ẹ̀kẹta oko juba triplets ọmọlúwa fẹ́mi ọmọlúwa kẹ́mi ọ̀kan mọ́ wá o mẹ́ta ló wọlé wá ẹ̀kẹta oko ọbọmọ ẹ̀kẹta oko ọbọmọ ọmọ ní ọjọ́gun o ọmọ ní ọjọ́gun o ohun òbí bá fọwọ́ rẹ̀ ṣe ọmọ ní ọjọ́gun ọmọ ní ọjọ́gun o ọmọ ní ọjọ́gun o ohun òbí bá fọwọ́ rẹ̀ ṣe ọmọ ní ọjọ́gun ọmọ lèrè ayé o ọmọ níwòlédè ní nígbà tá ò bá sí nílé ọmọ làṣẹyìndé òbí o àwọn ẹ̀ta oko ti sọ́jọ́ bí lónìí mo wá kí o mo fi f'Olúwa mo rírí Olúwa mo jọlá Olúwa kórí jẹ́ báwọn tẹ̀lé yìí pẹ́ òní ní sọ́jọ́ bí ẹ̀yìn ìjọ mọ́ bí yín sílé ayé ìjọ wọn mi kí màmá kú ewu ọmọ ìjọ wọn mi kí bàbá kú ewu ọmọ tán ní ẹ̀kọ́ ṣẹ̀ṣẹ̀ gbàlejò tuntun àwọn ọmọ alálùbáríkà ni ó mọ̀ jẹ́ ọmọ Olúwa kẹ́mi ẹ kú ọdún o ọmọ Olúwa fẹ́mi mẹ́bẹ̀yìn ní kí n orógbó ló ní ẹgbó òbí wá bí kú dànù lórí ẹ̀yìn ẹ̀wà ló ní ẹ̀mọ́ wá kẹ́sì mọ́ bẹ́ẹ̀ torí pẹ́pẹ́pẹ́ lòún ṣe ilé àrán àtẹ̀pá bí lẹ́sẹ̀ mi tẹ̀ ẹ̀ náà ọ̀kan mọ́ wá o mẹ́ta ló wọlé tọ̀ mí wá àlejò tí dé bá ní tí mẹ́ni ẹ̀gàn kúrò láyé mi ọmọ ńlá lẹ́jẹ̀ o ọmọ ìyanu àbíkẹ́ àpínkẹ́ àbákẹ́ mẹ́bẹ̀yìn ní kí n aṣọdúnmọ́dún ní ṣàwà aṣọdúnmọ́dún o ẹ ti rọ́dún èyí ẹ̀ṣẹ̀ tẹ̀mí sí lágbára Ọlọ́run Ọba ẹ̀ta oko tí sọ́jọ́ bí lónìí o ọmọ ajẹ́bí ọ̀rọ̀ yọ ṣẹ̀ṣẹ̀ òkòrè sẹ́niyí o ọmọ wòyíra kó mọ́ bá ẹrúkẹ́rú àbílálà lẹ́nu èmi mọ́ bá tí kò kílé àwọn bàbá ẹ̀yìn ọmọ òkìtì pupa o níkàlẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá tó gbé bẹ́yìn lọ́mọ nípínlẹ̀ Ondo mẹ́bẹ́jìrìn gbé ní yàrá alágbẹ̀dẹ ọmọ arẹ́yìn jájá ogun ṣẹ̀túndé ọmọ fínà ọmọ rọ́wọ́ èjì tọ́lá ní ọmọ dáradọ́ọ̀kìn àgbẹ̀dẹ mi sùsù lọ́nà tí ire ló tí mo bá mi mọ́kàn wá èmi náà níbọ̀ mú ṣùbọ̀ lágbẹ̀dẹ ọmọ àwọ̀rìn tún ríran Ondo kò gbọ́dọ̀ jẹ́wé ran bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ wá gbòǹgbò bẹ́ẹ̀ a ṣe ìṣàmọ́dún juba triplets sọ́jọ́ bí lónìí mo wá kí o ó wá dìlé àwọn yèyé tó gbé bẹ́yìn lọ́mọ ọmọ òrìṣàgámù ẹwà wọn èé mégún wọgbó bàrà ìbá ní mégún wọgbó rẹ mọ ọmọ onígbò mọdémọdé ẹ̀yin lọmọ onígbò mọwọ ọmọ òsínlóye joyè ó jẹ gbogbo yè tán òtòsí wá jẹ gbèsè nínú ilé àwọn yẹyẹ ẹ̀yìn ọmọ sáwọn ní gbóríkì ẹsẹ̀ ọmọ sàlẹ̀ jẹ́jẹ́ o ọmọ sàlẹ̀ jẹ́jẹ́ bí ẹni orobìnrin rí àṣẹ ìsàmọ́dún ọdún owó ọdún ọlá ọdún ilẹ̀ sí mọ́ṣẹ́ ikú ọmọ níjà ìgbà lọ́wọ́ àwọn ọdún yín lóde tọ́ba wá ní ìta ló ń kọrin ewì ṣé ti gbọ́ ẹ̀yìn òṣùpá akéwì lèmi jẹ́ èmi la fíjà akéwì tí wọ́n ń wí àfíjà akéwì tó gbòde ọmọ lókè o odò kò tó